ọwọ́ kan wà tá ń pè lọ́wọ́ ayé. Olúwa jọ̀wọ́ ayé kò lọ́rọ̀ mi. Ọwọ́ kan wà tá ń pè lọ́wọ́ ogun. Àní ọwọ́ kan wà tá ń pè lọ́wọ́ àjẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀já dé lára mi, sọ pé ẹrù ayé jábọ́ lára mi, ẹrù ẹlẹ́yẹ jábọ́ lára mi. Gbogbo tó Ọlọ́run kò gbé sínú ayé mi, tí oṣù àti àjẹ́ tí mi retí lẹ́bọ̀ lóògùn àwọn ìkànnìyàn ti gbé bá ọwọ́ ẹ̀ náà jáde lára mi lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó ń ṣe ibi sí ayé mi, ẹ gbé dànù ní orúkọ Jésù. Ẹ gbé dànù ní orúkọ Jésù. Ẹ gbé dànù ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ àtúnṣe, Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Jésù bẹ̀rẹ̀ àtúnṣe o. Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Ọ̀nà mi tó dàrú ó fẹ́ àtúntò o. Ògo mi tó sálọ ó fẹ́ ìdápadà o. Bẹ̀rẹ̀ àtúnṣe o. Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Jésù Olúwa, Bíbélì nílé àti kókó tí ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní ọ̀rọ̀ sì ní ọ̀rọ̀ náà. Nínú ẹ̀ ní ohun gbogbo tí a dá, láti dá ohun gbogbo tí a dá. Lẹ́yìn rẹ̀ kò sí ohun tí a dá nínú ohun tí a dá. Olúwa, ó ní ìmọ́lẹ̀ náà tàn ní òkùnkùn kò lè rídìí rẹ̀. Ìmọ́lẹ̀ náà ní ìyè aráyé. Wíwọ́ tó lọ sí Genesis 1:1, gbogbo rúdurùdu tó wà níbẹ̀ tó tuntun tún ayé mi tù. Ọlọ́run ṣàánú fún mi. Gbogbo ohun tó ti dàrú nínú ayé mi, Ọlọ́run bá mi tuntun. Ìwọ náà máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Obìnrin yẹn ó sùn pẹ̀lú ààyè ọmọ. Ìgbà tó máa jí, òkú ọmọ ló bá lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ni sọ pé ìgbà tó wò ó fín, ó ní eléyìí kọ́ lọ́mọ mi, ọmọ mi kọ́ lélẹ̀. Sọ pé ibi kì í ṣe tèmi, orí burúkú sì ṣe tèmi, àṣedànù kì í ṣe tèmi, àṣeré kì í ṣe tèmi, àìtẹ́gbẹ́ kì í ṣe tèmi, àìláyọ̀ kì í ṣe tèmi, àìrọ́mọbí kì í ṣe tèmi, àìlákòjọ́ kì í ṣe tèmi, àìríbá ti ṣe kì í ṣe tèmi, àìrọ́nà gbígbà kì í ṣe tèmi, ìjákulẹ̀ kùnà àmúbọ̀n rere kì í ṣe tèmi. Ọlọ́run, ó yẹ kí ayé mi ti jù báyìí lọ. Ìwọ náà wo ayé ẹ̀, wo dáadáa, ṣóyí bó ṣe yẹ kó wà nìyẹn. Sọ pé Olúwa, ó yẹ kí n ti jù báyìí lọ. Ó yẹ kí iṣẹ́ mi ti jù báyìí lọ. Ó yẹ kí ìpè mi ti jù báyìí lọ. Ó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ mi ti jù báyìí lọ. Lord, I'm more than this. Kí ni wọ́n ṣe sí mi? Wọ́n ti ṣe nǹkan kan sí mi. Nǹkan tó ṣe Olúwa bàjẹ́. Àṣà ti kọ́ wípé fún ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pàṣẹ ìṣòro nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé àwọn ọmọ mi, nínú iṣẹ́ mi, nínú ìpè mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Gbogbo agbára tó tẹ̀ mí lórí bá, Olúwa run wọ́n dànù pẹ̀lú iná. Kí o gbé mi lórí sókè lónìí. Gbé orí mi sókè Ọlọ́run mi. Gbé orí mi sókè Ọlọ́run mi o. Nígbà tí ìṣòro dé tí kò sí olùrànlọ́wọ́ mọ́. Gbé orí mi sókè Ọlọ́run mi. Omijé ojú mi ń bèrè àánú rẹ o bàbá. Omijé ojú mi ń bèrè àánú rẹ o bàbá. Fi aṣọ ojú rere wọ̀ mí Ọlọ́run o. Aráyé ń gbé tí ohun tí mo mú bọ́ lọ́dọ̀ rẹ o bàbá mímọ́. Ọdún yìí tún ń lọ, mo tún ti wọ máàcì Olúwa. Gbé mi wọnú ìṣerere ọ̀tún lọ, gbé mi wọnú ògo tuntun lọ. Oṣù yìí ń lọ, omijé ojú mi ń bèrè àánú rẹ o bàbá. Ọlọ́run ṣàánú fún mi, bàbá ṣàánú mi o. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Àjàgà yìí wúwo mélèrú o, bàbá ṣàánú mi o. Èṣù má jẹ mí ní ìyàmọ́ Olúwa. Ojú rẹ, bàbá, ojú rẹ ni mò ń wò. Ọmọ ìlérí má ló pè mí o bàbá o. Mú ìlérí rẹ ṣẹ láyé mi. Sọ pé ọwọ́ Olúwa wá sórí ayé mi. Gbé mi lọ sí ìpele tó kàn nínú ìpè mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, ní ìrìnàjò àyọ̀mọ́. Gbé ọkọ mi lọ sí ìpele tó kàn ní ìrìnàjò ayé rẹ̀. Gbé àwọn ọmọ mi lọ sí ìpele tó kàn ní ìrìnàjò ayé wọn lórúkọ Jésù. Kẹ́lẹ́kẹ́lẹ́ o. Kẹ́lẹ́kẹ́lẹ́ mo bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀ o. Olúwa máa gbọ́. Mo tún gbàròyé mi dé o. Ìwọ ni màá rojọ́ mi fún o bá mi. Bàbá alámọ̀ ọmọ rí mi. Màmá jayó pàtó ṣọ ìmọ́lẹ̀ mi o. Sọ pé Olúwa, ó yẹ kí n ti gbéyàwó. Gbogbo àwọn àbúrò mi ló ti lọ́kọ, wọ́n ti bímọ tán. Mi ò tiẹ̀ tí rẹ̀ ní pè mí. Ó yẹ kí n ti ní ọdẹ orí, ó yẹ kí n ti ní ìbùjókòó ayọ̀. Kí ló ṣe sí mi? Ọlọ́run bàjẹ́. Olúwa bàjẹ́. Kí ni wọ́n ti yọ lọ lára mi? Ó yẹ kí n ti bímọ. Olúwa dá padà. Kí ló ti yọ lọ́nù ilé ọmọ mi? Ní tí ọmọ mi ò fi dúró níbẹ̀, Olúwa dá padà lónìí. Kí ló ti yọ lọ lára ọkọ mi tí ò jẹ́ ká rọ́mọ bí láti ọdún tá a ti gbéyàwó? Olúwa dá padà lónìí. Fàánú dá padà. Olúwa fàánú dá padà. Olúwa, kí ló ti yọ lọ lára mi? Èmi gẹ́gẹ́ bí ọkùnrin, ó yẹ kí n ti gbéyàwó. Mi ò tiẹ̀ rí aya tó lè dúró sínú ilé. Mi ò rí aya fẹ́.
ládùúrú bóbìnrin ṣe pọ̀ tó láyé, nǹkan tó ti jọ lọ lára mi, olúwa fàánú dá padà, olúwa dá padà, nǹkan tó ti ṣe sí mi, olúwa bàjẹ́, ọlọ́run bàjẹ́ lórúkọ Jésù, olúwa bàjẹ́, olúwa náwó agbára, olúwa ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ mi lọ́dún yìí, jẹ́ kí n ní testimony. Ó yẹ kémi náà ti kúrò nílé ilé mi rẹ́ǹtì, kémi náà ti di landlord. Látọdún tí mo ti ń ṣiṣẹ́ mi ò rówó kójọ débi pé màá lè ralẹ̀. Ọlọ́run lọ́dún yìí bá mi ṣe, sọ pé olúwa bá mi ṣe, abániṣe ni olúwa. Ibi mo gbà kọjá tógun fi wọnú ayé mi o, Jésù olúwa gbàbẹ̀ kọjá o, mo gùn kúrò láyé mi o, Jésù bá mi gbàgbé kọjá o, kó mógun kúrò láyé mi. Bóyá o máa ríra ẹ nílé ìwé tó ti lọ nígbà tó wà kékeré, àbó wà nílùú ìbò, o ríra ẹ nílùú yín, àbó tí o máa rí ibi tó ti ṣiṣẹ́, ọ̀dọ̀ ọ̀gá kan tó ti ṣiṣẹ́, àbí ṣọ́ọ̀ṣì kan tó ti lọ, àbí ilé kan tó ti gbé. Ṣé wọ́n mọ̀ pé àlà ìfàsẹ́yìn ni wọ́n fa owó àgọ́ ayé sẹ́yìn ní sọ pé olúwa lọ síbi tí mo ti gbà kọjá, gbogbo ohun tó ti gbà lọ́wọ́ mi níbẹ̀, tó gbà sílẹ̀ lọ́wọ́ mi níbẹ̀ tí mo fi ń lálàá ibẹ̀, olúwa lọ gbà fún mi lónìí. Kí ló ti gbà lọ lọ́wọ́ mi tí mo gbàgbé síbẹ̀, Jésù bá mi gbà, ẹ̀mí mímọ́ ẹ lọ síbẹ̀, olúwa kọjá lọ síbẹ̀ kó lọ tú mi sílẹ̀, gbogbo ohun tó ti gbà lọ́wọ́ mi olúwa dá padà. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ Jésù o, kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ bàbá, mo fẹ́ bọ́ níbi táyé èdè mi mọ́ o, ìwọ nìkan ló mọ̀ bẹ̀ o, kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ o. Sọ pé olúwa látòní lọ má jẹ́ ńlá ìfàsẹ́yìn mọ́, mi ò gbọ́dọ̀ lálàá ibi tí mo ti gbà kọjá rí, mi ò gbọ́dọ̀ lálàá bẹ̀ mọ́, ohun tó gbà lọ́wọ́ mi sílẹ̀ ńbẹ̀, ẹ̀mí mímọ́ kọjá lọ gbà fún mi, ẹ̀mí mímọ́ kọjá lọ kó lọ gbà fún mi. Bàbá ọ̀run dá wọn padà fún mi o, Jésù bàbá ọ̀run o dá wọn padà fún mi sẹ́, gbogbo ògo tí èṣù ti kó lọ o, gbogbo ọlá tí ẹ̀ṣẹ̀ ti kó lọ, bàbá yé olúwọ̀run o, máa sọ tiẹ̀ fún olúwa, dá wọn padà fún mi yé lọ́jọ́ òní, yé olúwọ̀run o, wá dá wọn padà fún mi o. Olúwa lọ́dún yìí jẹ́ kí n ní ọ̀rọ̀ èrè tó lágbára tó máa bà ẹ̀mí gan lẹ́rù. Ọlọ́run kọjá lọ síbẹ̀ kó gbogbo ire mi tó bọ́ há níbikíbi tó gbé mi pamọ́ sí tògòtògò, ẹ̀mí mímọ́ gbé mi jáde, ẹ̀mí mímọ́ mú mi já gbangba, gbogbo ìbòjú tó fi bò mí tí ò jẹ́ rólóore, tí ò jẹ́ rálàánú, tí ò jẹ́ kí rólò lọ́wọ́, tí ò jẹ́ kí iṣẹ́ mi ó ti gbé sókè jù báyìí lọ, tí ò jẹ́ kí ìpè mi iṣẹ́ ìránṣẹ́ mi ó ti gbé sókè jù báyìí lọ, tó dá àyàn mọ́ mi dúró sójú kan, olúwa ká kúrò, ọlọ́wọ́ iná o, olúwa ká kúrò, kí o sọ mí di òmìnira pátápátá lórúkọ Jésù. Lọ́dún yìí èmi àti a máa ní testimony o, kò sí nǹkan téṣù lè ṣe sí, èmi àti a máa láyọ̀, ta ló ní kò ní rí bẹ́ẹ̀, ọlọ́run máa lé wọn jáde láyé fún wa ni. Ẹlẹ́kọ̀ọ́run máa polówó lórí wọn, máa sílẹ̀ wọlé òjijì, alápàtà ọ̀dọ̀ ọ̀run ó máa ṣá wọn pa, ó máa ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́ ni, nítorí pé lọ́dún yìí èmi àti ẹ gbọ́dọ̀ ṣoríire, ó máa dára fún wa ni, a máa ṣe oríire sẹ́ẹ̀, testimony máa jẹ́ tèmi àti ẹ, a máa lùyọ lọ́nà tó ga lọ́dún yìí lórúkọ Jésù olùgbàlà. Sọ pé olúwa dá a padà, olúwa dá a padà o, ire ayé mi tí ọ̀tá ti kó lọ o, bàbá dá a padà o, Jésù bá mi dá a padà o. Bá a ti wí yẹn bẹ́ẹ̀ ló ṣe máa ṣe lórúkọ Jésù olùgbàlà, àmín.